àìsàn wọn sábà máa ń fi ìjálá sun ṣe ń gbà náà tí àgbà ọdẹ kan bá kú wọn á lọ ṣàìsùn lọjọ kejì tó bá kú wọn á ṣàìsùn mọjú ọjọ kẹta. Oríkì náà ni wọn fi bẹrẹ ìjálá ìjálá ọdẹ ọdẹ nìkan ní sùn jálá jọun àwọn ọdẹ ni wọn sun ogun ni wọn kọ fi ìjálá kì ogun onírè ọkọ mi láká ayé ọjẹ ló mú ara wọn kó lódò wàá bá wọlọlọ ogun ni wọn kọ fi ìjálá kì nítorí iṣẹ́ takuntakun rẹ̀ ti ń ṣe ìṣe sí èèyàn iṣẹ́ téèyàn ń ṣe bí ìwà èèyàn ṣe rí bí èèyàn ṣe ń ṣe sí láyé ni wọ́n fi ni yorùbá fi rà ni wọ́n wò tí wọ́n fi ra oríkì mọ́yàn. Even in the traditional Yoruba culture, there are praise singers. Ajayi o, Ajayi o, gidi olu, ololo ni kanga ajipo, obo mi suru weda. Ekun baba ode ekun pa koro wole eni iba o ha alaja oni moju ba kiba mi ko mo se iba o tobi lo ba oro e dabi nkan baba mi to ba wu ase ta lo fe yowo e wo to ba wu ase ta lo fe yowo e wo seri bi o se ta lo le dubu e gan olohun won ba oro e gagara o tobi lo ba oro e dabi nkan. That mode of praise, that mode of singing, that mode of recognizing people in the community and chanting their praise. Rere lo pe e mo se. Rere lo pe e mo se. Iku ibani sore o. Rere lo pe e mo se. Iku ibani sore o. Rere lo pe e mo se.